iba eledua iba gugu awon ton nile aye patapata iba opo mere mi to so le aye ro mojuba omode mojuba agbalagba mojuba okunrin mojuba eyin iya iba la fe fi emi se ke je oju mi se Adedoyin Kukoyi le mi je eto imodotun de la mu wa fun yin eto ti o je pe gbogbo yin pata le nkowe le nje ko ma aye wa pe ah en gbadun e bi pe en ri eko kan meji meta mu ni gbogbo gba kiku se mimo se ti wa bi ki se pe lase olohun ati ati leyin gbogbo yin pata e se e kaabo sori eto le kan si owo yoruba kan lo so wi pe an roju je ko obun obun wa npon ekan ekere e je n bi yin ni bere kan e ku mo pe mi o le ma bere bere e ti mo e mo mi abi e se iru fe eyan wo ni obun gan awon kan wo ni obun ni lara ta fi mo pe ah eni obun ni se mo pe olohun oba yi bo se hun lo se ma npin nkan iyato wa laarin obun ati ebun obun gege ba se so lekan eni to ni to feran idoti amo ebun je nkan ti olohun oba funyan ni daada to mo se e wa je ka wo bayi o se se ki eni ta pe ni obun yi ko mo eko se to je pe eko ti e bayi funfun ni o ti le wa je pe ohun nikan lo nse eko lagbegbe to ngbe to de da to dun je awon eyan tu wa itun imbara gbo eko eyi o pelu bi gbogbo agbegbe e mo se doti to nitori ipo mo se ati nitori ife ton tun ni si e ma di agbagbe ife elomi gan to ba fe wa reko ohun la fo koko elomi to ba reko ohun lo ma pale mo abo nitori pon nife o wa ri awon eyan ti won julubo e ti won ba e raja tinu e ndun o wa wo pe ah emi mo to yi o wa be si ndin owo eko yen ku kia lawon eyan ba sa won ba fi ele e je ka wa wo ni isele to sele laarin ara wa saso lo mo ran sonje lo mo se aborin gan lo mo oko je ka gba yi pe ebun t'Olorun fun eni e ma wa gbo pe ah emi mo da to emi mo mo rin ko to yi ko wa je koko si e lori ko wa gbe igberaga wo bi ewu kia lawon yoruba je ko ma yi e wi pe a nroju je ko obun obun to wa npon eko ekere ni wo ti we o da ti won nroju lati ba gbe ti won nroju lati ba lo wa mu igberaga o gbe wo bi ewu eje ate jeje inu mi adun ta ba le mu eko lo ninu eto teni wi pe igberaga ni igbera sanle ko je bo tu se nje ile ti wa to lo bayi ko hun mi ki fi yin le amo se ri awon toga loke lohun bi won se sewo ni pe oya dide wa lo mu se mi se àmọ́ ìdániloju tèmi ni pé láṣẹ lọ́wọ́ ọlọ́run ayọ̀ àti ìdùnnú tí máa fi yín sí òun náà ni màá tún bá yín torí ẹni tínú ẹ̀ bá ń dùn ẹni tó lálàáfíà gbogbo ohun ló ní Adedoyin Kukoyi mò ń jẹ́ ìmọ́dọ̀tun dẹ̀ lẹ́tọ̀ láyọ̀.